Ẹ ṣeun, orúkọ mi ni ọba Onímọ̀lẹ̀ Awo Àgbáyé, tí mo sì jẹ́ gẹ́gẹ́ bí ìkan gbòógì nínú òṣèré ọba. Inú mi dùn pẹ̀lú bàbá wa, ikú bàbá yèyé Abímbọ́lá Ọ̀wọ́adé Akeem tí irúnmọlẹ̀ gbàmọ̀ kọjá ní bàbá ògbò fún akárò wọn sásọpẹ́ o. Lágbára irúnmọlẹ̀ ìgbàmọlẹ̀ kó dúró tì wọ́n, kó jẹ́ mi wọ́n gún wọn fọpá wọn fèrè jòbì kó kó wa jẹ̀pẹ́. Ẹ̀gbọ́n bàbá ni wò ní gbìjà fún èèwọ̀ náà ni ó gbìjà ẹnìkẹ́ gbìjì wọ bí bá ń ṣe ni bí bá ń bi ni a máa bèké wò a máa bọ̀dàlẹ́ gbọ́ bọ̀dàlẹ́ jìnnà ni gbogbo ẹni tó bá ti lóò kọ́ ìṣiṣẹ́ ṣe tó ní bò ń ṣẹ̀ṣẹ̀ ṣe jẹ́ tí ó bí wọn máa bí wọn bí aróòkè ọ̀hún. Orúkọ mi ni Aṣíwájú ìsìn babaláwo Ifátókí Ifáṣayọ̀. Pàtàkì orò ọba ṣíṣe. Orò ọba ṣíṣe ṣe pàtàkì púpọ̀ ní ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ ọba Aláàfin ìlú Ọ̀yọ́, nítorí pé ní orí òrìṣà ni wọ́n jẹ ọba lé lórí. Wọ́n sì ní láti ṣe àwọn ètò tó pé àti tó yẹ fún wọn, nítorí pé tí wọ́n bá ṣe àwọn orò yìí, gbogbo àwọn àṣẹ tí ọba máa ń pa kò ní múlẹ̀ tó bó ṣe yẹ. Àmọ́ bí wọ́n bá ti ṣe ètò ní ṣíṣe lọ́lọ́kan ọ̀jọ̀kan, gbogbo àṣẹ tí ọba bá ti ń pa á máa múlẹ̀. Ìdí nìyí tí orò fi ṣe pàtàkì ní ṣíṣe nílẹ̀ Yorùbá fún gbogbo ọba tó bá jẹ́ ọba aládé. A kò sọ àwọn ọba tí wọ́n ní kò sí tó òrìṣà o, a kò sọ àwọn ọba tí wọ́n ní títẹ̀ sí òsí, àmọ́ ọba tó jẹ́ ọba aládé nílẹ̀ Yorùbá wọ́n ní láti ṣe orò fún, torí pé léyìí ṣe pàtàkì. Ìdí nìyẹn tí ó mú wa túyáyá tàbí túyáyá jáde láti ṣe orò fún bàbá wa ọba wa Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé. Mo ṣe kábíyèsí fún Aláàfin o, kí ìgbà wọn kó tù wá lára, kí ìgbà ilé kó bẹ̀rẹ̀ sí ilé, káwọn ilé kó bẹ̀rẹ̀ sí ilé. Mo sì nígbàgbọ́ pé gbogbo orò tí wọ́n ṣe Olódùmarè irúnmọlẹ̀ gbàmọlẹ̀ á mú lọ sílé àṣẹ fún wọn. Á jẹ́ kí eku á máa ké bí eku, ẹyẹ á máa ké bí ẹyẹ, ọmọ èèyàn á máa fọ̀ bí èèyàn. Nítorí fani ẹni adé yẹ bẹ́ẹ̀ lò lórí, ẹni ìdìbàlẹ̀ kẹrẹ yẹ bẹ́ẹ̀ lò lọ́rùn, ẹni kábíyèsí yẹ bẹ́ẹ̀ ni ọ̀gbọ́dọ̀ sókèlè. Agbábátìbà ní ìsáwó lọ sóde Ọ̀yọ́, wọn lọ ká Adúmọlẹ̀ kọjá ẹbọ ní oṣù, ó sì tẹ bọ́bẹ̀ lórúkọ Àtìgbà ọ̀tàkọ́ ọ̀dọ́yọ̀ lọ́dẹ ní ọba Abímbọ́lá Ọ̀wọ́adé. Ìgbà tẹ́ dọ́yọ̀ ilẹ̀ Bìjí, ìgbà tí Aláàfin ọba wa Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé tí wọ́n jẹ́ Aláàfin yóò tù wá lọ́rùn. Ẹ̀làbọ́rú ẹ̀làbọ̀yè ẹ̀làbọ̀ ṣíṣe. Ẹ kú ojúmọ́ àdúrà ọgbà àríwá àti ìfẹ́ láṣẹ Olódùmarè. Orúkọ mi ni Ọ̀jẹ́kúnlé Ọládèjì, olórí apènà ìlú Ọ̀yọ́. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ọ̀yọ́. Olódùmarè á jẹ́ kádùá gbogbo ọgbà. Mo fi ohun ẹnu Olódùmarè, ohun ìyá mi Onílémi Ògbódùọ̀rà, mo fi súre fún gbogbo oníṣẹ̀ṣe ìlú Ọ̀yọ́ pátápátá wípé ní àsìkò ìgbà tí a lọ́ba lóyè yìí, eku á máa ké bí eku, ẹyẹ á máa ké bí ẹyẹ, ọ̀tọ̀ọ̀tọ̀ ọmọ ènìyàn á sì máa ké bí ọ̀tọ̀ọ̀tọ̀ ọmọ ènìyàn. Àṣẹ ń t'Olódùmarè, ìlú Ọ̀yọ́ á túbọ̀ máa di ọ̀tun ni o. A rí mọ̀ yìí pé nígbà tí bàbá wa kábíyèsí tí wọ́n gbadé yìí, a rí mọ̀ yìí pé àwọn oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀. Tá a bá fura, a rí pé láti jẹ́ta ni òjò tí ń rọ̀, tí aró tu ara lé, tí ó tu ara oko. Eléyìí mú àpẹẹrẹ rere wáyé pé ìgbà rẹ̀ á tù wá lára, ìgbà rẹ̀ á san wá sówó, á san wá sọmọ, á san wá sáìkú tí ṣe baálé ọ̀rọ̀. Ìyá mi Onílémi Ògbódùọ̀rà àbàwá ṣe o, ajá aláṣeyọrí ayọ̀. Ògbóni jẹ́ nǹkan pàtàkì sọ́ba, eléyìí tí ọba ò gbọdọ̀ fi ṣeré ní gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire, nítorí pé ọba lọ́ládé ọ̀sán, Ògbóni ló ní tọ̀sán tòru, adéjáde lọ èmi mọ̀. Ògbóni ló máa ń bọ́ bá tòlú, tí wọ́n jẹ́ gẹ́gẹ́ bí aṣíwájú ọba, láti jẹ́ wípé gbogbo ètùtù tó bẹ́ẹ̀ tí wọ́n bá máa ṣe, àwọn Ògbóni wọ́n gbọ́dọ̀ mọ̀ sí. Ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀. Àwọn onílù máa ń sọ̀rọ̀ kan, wọ́n pé ọ̀rọ̀ ọjọ́ míì ni, àbúrò ẹni tó sọ pé òun àgbẹ̀ ni ọ̀rọ̀ ọjọ́ míì ni,
bí bá ṣe yẹ̀yàn sí ẹ̀mí ẹ̀ ni wọ́n wà wọn. A ò ní sọ pé tí wọ́n ṣe ọ̀dà, a sì ní sọ yí pé tí wọ́n ṣe ó kù díẹ̀ káàtó, ṣùgbọ́n fúnra ara wọn ni wọ́n mọ̀. A rí mọ̀ yí pé a ti kọ́ nínú orin Fákàndarí pé ẹ̀yin ọmọ Ọ̀rúnmọlẹ̀ ẹ yá dúró ṣáṣá, ẹ̀yin ọmọ Ọ̀rúnmọlẹ̀ ẹ yá dúró gidi, ṣèbí Ọ̀rúnmọlẹ̀ ni wọ́n láyé wọn, ìwọ́n ń padà bọ̀ wá gbádùn wọn ò ẹ̀mọ́ sí kánjú rárá. Ìgbà Ọ̀rúnmọlẹ̀ ti dé, ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀ ká sì máa wò wọ́n níran. Bí ó ṣe rí fún wọn àwọn ò ní fẹnu wa sọ, torí pé ọ̀rọ̀ burúkú tẹnu abọ́ rẹ̀ jáde, ṣùgbọ́n a mọ̀ pé kò lè dán. Bẹ́ẹ̀ ni kò lè dán. Èmi ni ọba Dr. Morakiyo Fatukunle Ayéọlá ọba Ẹ̀gbá Àdìmúlà, ààrẹ ìṣẹ̀ṣe ti Ọ̀yọ́ Ìbàyà. Torí bá a ti fẹ́ kó rí bẹ́ẹ̀ náà ní orin bàbá wa, wọn ní bá a ti fẹ́ kó rí bẹ́ẹ̀ náà lórí. Èmi la ò ní yọ̀ sí. Inú wa dùn pé ìlú wa ló bá, torí ìlú tí ọba ló bá torí ire ń bẹ. Ọlọ́run Elédùmarè àti àwọn Ọ̀rúnmọlẹ̀ ń jẹ́ kí ẹ̀mí ọba wa ọ̀wọ́ adé. Ọlọ́run jẹ́ mi ogun kábíyèsí fún bàbá yèyé. Àwọn ọba tí wọ́n gbà fún ìṣẹ̀ṣe wọn ọ̀jọba, ìṣẹ̀ṣe lọ́lọ́ba, ìmọ̀lẹ́ ló ní lèmọ́ọ́mọ̀, àwọn àgbàgbọ́ ni ẹni díkè pásítọ̀, ọba gangan nínú ìṣẹ̀ṣe lójú. Èèyàn bá ní òkú náà nílé ọ̀tá aláyọ̀ láyé alásàn láìsàn àwọn àgbàgbọ́ fún ọmọ ìgbàdíyànjú. Láfún ìṣẹ̀ṣe tí sọ̀rọ̀ orí olùmáyé, àwọn ọba ní ìṣẹ̀ṣe tí a gé olórí olùmáyé. Ọba tí ọba ṣẹ̀ṣẹ̀ kí wọ́n mọ̀ lọ ṣẹ̀ṣẹ̀. Orúkọ mi ni Olóyè Ọ̀yásànmọ Fákórèrè tí mo jẹ́ àṣẹ̀dá Ògúnjọ Mọ́gàjí ní ìlú Ọ̀yọ́. Àkọ́kọ́ náà, mo dúpẹ́ pé wọn ò jẹ ọba Ọ̀yọ́ lójú tèmi rí. Eléyìí ló jẹ́ àkọ́kọ́. Èyí kọ́kọ́ jẹ́ nǹkan àdùnnú pé lójú mi ni wọ́n jẹ́ ọba Adudi Aláàfin ti ìlú Ọ̀yọ́ lọ́jọ́. Ìdùnnú àkọ́nù ẹlẹ́ẹ̀kejì, gbogbo àwọn ọba yòókù pátá wọn ò kí ń ka ìṣẹ̀ṣe wọn kún débi pé wọ́n ò pètò ká ṣe ẹ̀ lọ́rẹ̀ dúpẹ́ nílé ìjọsìn ẹ̀sìn ìbílẹ̀. Ọba wa lọ́jẹ́ ni àkọ́kọ́ tó wò pé ìṣẹ̀ṣe ló ń gbé dání, àwọn oníṣẹ̀ṣe ni ẹ gbé òun débẹ̀ tó sì wáá fi ẹ̀mí ìmoore dúpẹ́. Èyí jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ìdùnnú fún mi púpọ̀ jù. Mo fi ń tẹ̀ síwájú mọ́ tún sọ síwájú pé kí Elédùmarè kó máa tẹ kábíyèsí wá síwájú. Gbogbo tí ó mú káwọn ọ̀fẹ́ ti ṣẹ̀ṣẹ̀ mọ́ Elédùmarè kó má jẹ́ kí wọ́n rí, kó má jẹ́ ká rí ìlú Ọ̀yọ́. Inú mi ló gẹ̀ pọ̀ kí kábíyèsí ó wá sínú ìjọ oníṣẹ́ ìbílẹ̀. Wọ́n fi ìjókòó fún orílẹ̀ wákàtí 3. Tí ẹ tó jó, tí ẹ tó yọ̀, tí ẹ tó náwó, tí wọ́n jẹ́ àkọ́kọ́ nù ọba nílẹ̀ Yorùbá o. Nígbà àwọn kó tó kó wá lára o. Inú mi nù púpọ̀ àgbà o. Ti bá àwa oníṣẹ̀ṣe sọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn wà fún gbogbo ẹ̀sìn, pàápàá jùlọ gbogbo tí àwa oníṣẹ̀ṣe bá ṣe làwọn ò mọ̀ bá wa ṣe. Tí wọ́n tó mú dá wa lójú pé tí a bá ti tún ní ṣíṣe ká pe àwọn ó jẹ̀wọ́, àwọn ó tún dúró tì wá. Eléyìí mú inú mi dùn tó jẹ́ pé téèyàn bá gun ẹṣin nínú mi kò lè kọsẹ̀. Kí ló fa ìdí ìdùnnú yìí ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wa ní ilẹ̀ Yorùbá la rí bí wọ́n ti ń ṣe, tí wọ́n ń gbé àwọn ẹ̀sìn yòókù lé orí ẹ̀sìn àbáláyé. Ṣùgbọ́n bàbá wa Abímbọ́lá Ọ̀wọ́adé láti bẹ̀rẹ̀ ni wọ́n ti pín ire, ni wọ́n ti láàrin, ni wọ́n ti ṣe déédé lórí ẹ̀sìn kọ̀ọ̀kan. Àdúrà la máa gbà pé k'Olódùmarè kó bá ní lọ́ra ẹ̀mí wọn, ó jẹ́ kẹ́mi ń gùn lórí àpèrè, kí wọ́n pẹ́ bí wọ́n pẹ́ ṣe pẹ́, kí wọ́n wá fi àlàáfíà ara kí wọ́n fi lo ìgbà náà. Lákòókò wọn kí lọ Ọ̀yọ́ rójú kó de Ọ̀yọ́ tó rò, orí ńlá lákọ́mọ wọ̀ lọ́ Ọ̀yọ́ wa. Ọpẹ́ládá dúpẹ́ púpọ̀ lọ́wọ́ kábíyèsí fún ìdánilójú. Gbogbo àwọn oníṣẹ̀ṣe náà láti ilẹ̀ wá gbogbo ayé tiẹ̀ mọ̀ ibi oníṣẹ̀ṣe ìfọ̀bálẹ̀ a ní jẹ́ kí àkókò ọba wa yìí kó sọ ìlú Ọ̀yọ́ lẹ́nu, a ti ìlú Ọ̀yọ́ lẹ́yìn, a sa ipá wa láti jẹ́ kí ìlú Ọ̀yọ́ tó rò mìnìmìnì. A dúpẹ́ púpọ̀.